What do you want to prepare? Okay, stand there. What do you want to prepare? You can go to the other side. So the rest of you are preparing your egusi, and it's in front of you. Iyan funfun lele ati efo eleni meje efo to ni igbe to ni eja an lagbigbe to ni ede eyin baba wa ti ya o ina le ma so pe ito wo adun obe eje baba je.